Akínkúnmi o. Akínkúnmi o. Happy birthday to you ọmọ Akíntọ́lá. Happy birthday to you olóní àfòní. We wish you long life and prosperity. Akínkúnmi Àjàdí ọmọ Akíntọ́lá okú oríire gidi gan ni àlọ́ okú oríire ọjọ́ ìbí tòní. Okú oríire ọjọ́ ìbí tòní tó tún bá ọ láyé. Olúwatósìn Àjọkẹ́ ọmọ Àjàyí tí ń solólùfẹ́ rẹ lọ́rán mi wá. Ọlá sọdúnmọ́dún làwa àsọdúnmọ́dún asósùmọ́sù làwa àsósùmọ́sù. Ọdún òní dé kámẹ́rà ọmọ òbí lórí àtẹ ọmọ ọbẹ̀ ní ọbẹ̀ níbẹ̀ tó àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ ọ̀tẹ̀nà. Akínkúnmi o ọ̀kan gbòógì nínú olórin ẹ̀mí àgbáyé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ ìránṣẹ́ His Anointed Music Ministry. Òdùmarè òní tẹ́lẹ̀ ṣẹ́tì ọ́ ayé òní kan rẹ àfẹ́kàlàyé fẹ́ná àrànkáyé lóòrùn ràn gbogbo ibi tó o bá ti gbórin dé ayé ọmọ tẹ́wọ́ gbà ọ́ ni gbogbo ẹbí ará ọ̀rẹ́ àtójúlùmọ̀ pátá ló kí ọ màmá rẹ̀ àtàtà màmá wa aṣíwájú Chief Mrs. Deborah Olúrántí ayé onífádé àti bàbá wa Pa Theophilus Adékúnlé Oyèbísí onífádé wọ́n kí ọ gidi ni Àjàdí o èmi mọ lé bàbá rẹ tó bí ọlọ́mọ ìwọ lọmọ wọn nílé bọ́dẹ ní Mọ̀dínà nílùú Ìbàdàn Àjàdí àgbé ọmọ ìyálóde ọmọ ẹfun Yínká adáko níbi owó gbèsò ọmọ bí òun ní ọjẹ́ ń bọ́ níṣu jẹ́ ọmọ ọ̀bẹ mú tán iṣu ti tán lóko ọmọ rẹ̀ ṣàjèjì ojú ti lálọ̀ parí ọlọ́mọ gbódúdú etí ẹ̀ kọ́rọ́ ọmọ ọba lẹ́kọ̀ọ́ lóyìn àkújìjànú ẹwà mọ́dẹ́ rẹ̀ sà iná yín sùn àmàkọ iná yín sùn àmàbo ilé bàbá tó bí lọ́mọ ìgbà tó dijọ́ kẹ́ndínlógún pélé ń dala bóyún nù mọ́dẹ́ ṣe ni wọ́n ò ṣèlú ṣe ni wọ́n ò ṣèlú níbí rẹ̀ sànú ọmọ bọ́ọ̀lì òbúkọ ní yámọ́dẹ́lá èdè òdìmọ́dẹ́ rẹ̀ sà kùlẹ́ o Àjàdí yá gbéra pa kárẹ̀lú Ìbàdàn gan Ìbàdàn ọmọ àjòrò sùn ní Olúyọ̀lé Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ ọmọ àfìtó òṣèwìbọ ọmọ agbọ́sásá ogun mọ́sà ọmọ agbọ́yàyà ogun mọ́yà ọmọ adúrópọ̀ ẹgbẹ́ níwájú ogun Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìránni lọ sójú ogun Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ ajẹ̀gbíyó ìkarahun fọ́ọ̀rí mu ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọwọ́ Sokoto kẹmbẹ̀rẹ̀ bí ìjà ìlú Òjó ìlú Àjàyí Ògídí Olú òpórí ẹ̀fọn ṣe filafila oníkànga àjíkun òbomi òṣùrù wẹ́dà ẹni Àjàyí bá gbàgbà àgbà tí ò lè gbà tán gúnugún ní gbalúwa rẹ ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà àgbàlá Ìbíkúnlé ó tóbi ó jogbo babẹ́ lòmíì lọ ìlú Látòsàárè Ọ̀nà Kakanfò aṣọ́bọ́yọ kéènì ọmọ oníkèrè ẹ̀sà ọ̀gbìn aróògbòjò ọ̀tún olóògbòjò ìgbéégún ilé bàbá tó bí ọlọ́mọ Àjàdí máa gbọ́ òsì olóògbòjò ìgbéégún iwájú olóògbòjò ìgbéégún ẹ̀yìn kùlé olóògbòjò ìgbéégún ẹ̀yìn lọ́mọ oníkèrè nílé bàbá tó bí ọlọ́mọ Akínkúnmi Ọládipúpọ̀ Àjàdí o olólùfẹ́ rẹ Olúwatósìn Àjọkẹ́ ló ní ọ̀sẹ̀ mi. Happy birthday to you ọmọ Akíntọ́lá. Happy birthday to you olóní àfòní. We wish you long life and prosperity.